Ẹ́kísódù orí kẹtàlélọ́gbọ̀n láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ kẹtàlélógún. Olúwa sì wí fún Mósè pé, dìde, gòkè láti ìhín lọ, ìwọ àti àwọn ènìyàn náà tí ìwọ mú gòkè láti ilẹ̀ Éjíptì wá sí ilẹ̀ tí mo ti búra fún Ábúráhámù, fún Ísákì àti fún Jákọ́bù, wípé irú ọmọ rẹ ni èmi ò fi fún. Èmi ò sì rán áńgẹ́lì kan sí iwájú rẹ, èmi ò sì lé àwọn ará Kénáánì, àwọn ará Ámórì àti àwọn ará Hítì àti àwọn ará Pérísì àti àwọn ará Hífì àti àwọn ará Jébúsì jáde sí ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin. Èmi kì yóò sá gòkè lọ láàrin rẹ̀, nítorí ọlọ́rùn líle ni ìwọ, kí èmi kí ó má bàa run ọ́ lé ọ̀nà. Nígbà tí àwọn ènìyàn náà sì gbọ́ ìyìn búburú yìí, wọ́n káàánú, ènìyàn kan kò sì wọ ohun ọ̀ṣọ́ rẹ̀. Olúwa sì ti wí fún Mósè pé, wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ọlọ́rùn líle ni yín. Bí èmi bá gòkè wá sáàárín rẹ ní ìṣẹ́jú kan, èmi ò sì run ọ́. Ǹjẹ́ nísinsìnyí bọ́ ohun ọ̀ṣọ́ rẹ kúrò lára rẹ, kí èmi kí ó lè mọ ohun tí èmi ò fi ọ́ ṣe. Àwọn ọmọ Ísírẹ́lì sì bọ́ ohun ọ̀ṣọ́ wọn kúrò lára wọn létí òkè Hórébù. Mósè sì mú àgọ́ náà, ó sì pa á lẹ́yìn ibùdó ní òkèèrè réré sí ibùdó, ó pè é ní àgọ́ àjọ. Ó sì ṣe, olúkúlùkù ẹni tí ń béèrè Olúwa jáde lọ sí àgọ́ àjọ tí ó wà lẹ́yìn ibùdó. Ó sì ṣe, nígbà tí Mósè jáde lọ sí ibi àgọ́ náà, gbogbo àwọn ènìyàn sì dìde dúró, olúkúlùkù á sì dúró ní ẹnu ọ̀nà àgọ́ rẹ̀, á máa wo ẹ̀yìn Mósè títí yóò fi dé ibi àgọ́ náà. Ó sì ṣe, bí Mósè ti dé ibi àgọ́ náà, ọ̀wọ́n àwọsánmọ̀ sọ̀kalẹ̀, ó sì dúró lí ẹnu ọ̀nà àgọ́ náà. Olúwa sì bá Mósè sọ̀rọ̀. Gbogbo ènìyàn sì rí ọ̀wọ́n àwọsánmọ̀ náà, ó dúró lí ẹnu ọ̀nà àgọ́ náà. Gbogbo ènìyàn sì dìde dúró, wọ́n sì wólẹ̀ sìn, olúkúlùkù lí ẹnu ọ̀nà àgọ́ rẹ̀. Olúwa sì bá Mósè sọ̀rọ̀ lí ojúkojú, bí ènìyàn ti bá ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀. Ó sì tún padà lọ sí ibùdó. Ṣùgbọ́n Jóṣúà ìránṣẹ́ rẹ̀, ọmọ Núnì, ọ̀dọ́mọkùnrin kan, kò lọ kúrò nínú àgọ́ náà. Mósè sì wí fún Olúwa pé, wò ó, ìwọ wí fún mi pé, mú àwọn ènìyàn wọ̀nyí gòkè lọ. Síbẹ̀ ìwọ kò jẹ́ kí èmi kí ó mọ ẹni tí ìwọ ó rán pẹ̀lú mi. Ṣùgbọ́n ìwọ wí pé, èmi mọ̀ ọ́ lí orúkọ, ìwọ sì rí oore ọ̀fẹ́ lí ojú mi pẹ̀lú. Ǹjẹ́ nísinsìnyí èmi bẹ̀ ọ́, bí mo bá rí oore ọ̀fẹ́ lí ojú rẹ, fi ọ̀nà rẹ hàn mí nísinsìnyí, kí èmi kí ó lè mọ̀, kí èmi kí ó lè rí oore ọ̀fẹ́ lí ojú rẹ, kí ó sì rò pé orílẹ̀-èdè yìí ènìyàn rẹ ni. Ó sì wí pé, ojú mi yóò máa bá ọ lọ, èmi ó sì fún ọ ní ìsinmi. Òun ó sì wí fún mi pé, bí ojú rẹ kò bá bá wa lọ, má ṣe mú wa gòkè láti ìhín lọ. Nípa èwo li a ó fi mọ̀ níhìn-ín pé èmi rí oore ọ̀fẹ́ lí ojú rẹ, àní èmi àti àwọn ènìyàn rẹ, kí ìhà ṣe ní ti pé ìwọ ń bá wa lọ ni, bẹ́ẹ̀ ni a ó sì yà wá sọ́tọ̀, èmi àti àwọn ènìyàn rẹ, kúrò lára gbogbo ènìyàn tí ó wà lórí ilẹ̀. Olúwa sì wí fún Mósè pé, èmi ò ṣe ohun yìí tí ìwọ sọ pẹ̀lú, nítorí tí ìwọ rí oore ọ̀fẹ́ lí ojú mi, èmi sì mọ̀ ọ́ lí orúkọ. Ó sì wí fún un pé, èmi bẹ̀ ọ́, fi ògo rẹ hàn mí. Òun sì wí fún un pé, èmi ò mú gbogbo oore mi kọjá níwájú rẹ, èmi ò sì pe orúkọ Olúwa níwájú rẹ, èmi ò sì ṣe oore ọ̀fẹ́ fún ẹni tí èmi fẹ́ ṣe oore ọ̀fẹ́ fún, èmi ò sì ṣe àánú fún ẹni tí èmi ò ṣe àánú fún. Òun sì wí pé, ìwọ kò lè rí ojú mi, nítorí tí kò sí ènìyàn kan tí ń rí mi tí sì yè. Olúwa sì wí pé, wò ó, ibì kan wà lẹ́bàá ọ̀dọ̀ mi, ìwọ ó sì dúró lórí àpáta. Yóò sì ṣe, nígbà tí ògo mi bá ń ré kọjá, èmi ò fi ọ́ sínú pàlàpálá àpáta, èmi ò sì fi ọwọ́ mi bò ọ́ títí èmi ò fi ré kọjá. Nígbà tí èmi ò mú ọwọ́ mi kúrò, ìwọ ò sì rí àkẹ́yìnsí mi, ṣùgbọ́n ojú mi li a kì í rí.